bó bá Olúgbọ́n kó jíire lónìí o, bó bá wà rẹ̀ sá, bó bá wà rẹ̀ sá, àní bó bá wà rẹ̀ sá kó jíire. Bí babaláwo Jáwéṣọlá bá ti jíire, àbùṣebùṣe ni, torí bá wọn bá jí àwọn àmì kan gbá. Bí ìpẹ́rẹ́ bá jí àsìmí kásẹ̀ díẹ̀ ni, ojúmọ́ òní tó mọ́, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Òun ló mọ babaláwo Jáwéṣọlá lọ́jọ́ tòní. Ará ayé ẹ bá mi kí kú oríire, torí ohun méjì sì kọ́. Òní ló ń ṣọjọ́ ìbí, òní ló ń ṣọjọ́ ẹ̀yẹ. Ìgbà ọdún kan ni àṣeyí ṣàmọ́dún lágbára àwọn onílẹ̀. Jáwéṣọlá o, akíkanjú ọkùnrin ogun, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, ìdá mẹ́ta èkìtì tán pè lẹ́nìkan ṣoṣo. Ọkùnrin gbòòlà bíi náró. Jáwéṣọlá o, ìwọ kọ́ fá bẹ́ẹ̀ ó sì tún mọ fáyéké. Babaláwo tó gbọ́ fámọ́fá ni ọ́, àwòrè tí wárí fáwo. Ìwọ lọmọ ojúmọ́ kò ògùn kan, lúbúlúbú ojú ọlọ, ègbónú àdó. Ṣé bí oògùn tí ò bá jẹ́ ìwé rẹ̀ ló kù kan? Èrè tí Jáwéṣọlá bá já, wọn a sì máa jẹ́ ní gbèjégbèjọ́. Ìwọ làwòrè tí fèrè àtẹgbè sọmọ aráyé lóore. Jáwéṣọlá o, ò bá gbà mí láyè kí n fẹsẹ̀ kọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Èkìtì ní ọmọ olókè méjì ìtakọ̀ntàbó lórí ara wọn. Ọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà, ọmọ olóṣè kan àlóhùn ní jíjẹ, ọmọ olóṣè kà á fẹ̀yìntì, ọmọ alágbogbo àjílù, ọmọ wa, ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù. Aṣọdúnmọ́dún wá ní ìṣàwó aṣọdúnmọ́dún, aṣoromórò ní ìṣàwó aṣoromórò. Mo ní ó máa bẹ ní ìràbẹ̀bẹ̀ ní bẹ̀rí, àtẹ́lẹsẹ̀ wọn sì máa bẹ̀ náà wò. Gbogbo ìwúre tọmọ aráyé bá ṣe fún ọ lónìí yóò máa ṣe mọ́ lára ni kò ní ṣàìṣẹ́. Jáwéṣọlá o, àwo mi, èèyàn mi àtàtà, mo kí ọ, mo ló kú ọjọ́ bí òní. Ìgbà ọdún kan ni Àlàbí Akéwì ló sọ wípé happy birthday.